Ibadan, don't look at your age. Once you are the next in the line of Olubadan hierarchy, not somebody fit or old. The next person automatically become the Olubadan designated in the past, not that somebody will unilaterally feel that he is not fit. In the past, Olubadan spent not up to 3 months and heaven does not fall. So, Otun Balogun must be worst during the reign of this Baba Olubadan Owolabi Olakuleyin because of his antecedents and behavior towards the enthronement this Baba before becoming Olubadan. Adeoti Odola àwọn ni wọ́n sọ yẹn. Ẹ jẹ́ ká wo ohun tí Solomon Ogunwale sọ. Àwọn ní ọlọ́tẹ̀ ni Ọ̀tún Balogun is a selfish person. Solomon Ogunwale ló sọ yẹn. Jẹ́ ká wo ohun tí ẹni lè sọ FEMSAT. Àwọn ní Ibadan will never be the same again if Governor Seyi Makinde failed to handle the issue with maturity. The only real king in Ibadan land is the Olubadan. The others are counterfeit who got their crown from Dugbe market. Ladoja is a respected high chief in Ibadan. Gẹ́gẹ́ bí FEMSAT 77 gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ ní tiwọn. Ẹlòmíràn tún sọ̀rọ̀. Otasansan rédíò and TV. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, ẹ ti mọ̀ wípé ohun tó bá ń lọ tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáyé, òun náà ni a máa mú wá fún yín. Torí yín, òun náà ni a fi gbé ìkànnì yìí kalẹ̀. Tí ò bá sẹ́yìn kò sáwa, ìdí rèé tí a fi kó yán yín kéré, tí a fi nígbàgbọ́ wípé àjọ máa ṣe tí ó fi máa dùn, tí ó fi máa ta sánsán náà ni. Kí wá ni a mú wá? Eléyìí tí a mú wá ó ní èrò àwọn èèyàn, ìwòye àwọn èèyàn lórí ọ̀rọ̀ jíjẹ ọba tuntun nílẹ̀ Ìbàdàn, ìyẹn jíjẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, oríṣiríṣi ètò, àlàyé ọ̀rọ̀, ìwòye ọ̀rọ̀, òun náà ni àti mú wá fún yín. Àwọn èèyàn wọ́n á fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí ìkànnì yìí gẹ́gẹ́ bí ìwòye tiwọn àti èrò tiwọn lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa jíjẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun. Ṣùgbọ́n kí a tó mú ohun tí àwọn èèyàn ń sọ, èrò àwọn èèyàn ká tó mú wá fún yín, ẹ jẹ́ ká fún yín ní update, ìyẹn ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ìyàn ọba Olúbàdàn tuntun, jíjẹ ọba Olúbàdàn tuntun nílẹ̀ Ìbàdàn. A ti mú wá fún yín, ìta mú wá gbẹ̀yìn ó ní wípé àwọn afọbajẹ nílẹ̀ Ìbàdàn léléyìí tí Àgbáoyè Ràsídì Adéwọ̀lú Ládọjà tí wọ́n léwájú rẹ̀, wọ́n ti pe ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba, wọ́n sì ti kéde orúkọ Balogun Owolabi Olakuleyin gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sí orí àpèrè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá sì gbàgbé, tẹ́ bá rántí, nínú ìpàdé yẹn, ẹni tí ipò oyè rẹ̀ tó tẹ̀lé oyè Balógun nílẹ̀ Ìbàdàn, ìyẹn Ọ̀tún Balógun, wọn ò sí nínú ìpàdé ìgbìmọ̀ afọbajẹ tí wọ́n ti kéde orúkọ Balógun ilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sórí àpèrè Olúbàdàn. Ṣùgbọ́n ẹni tó sì jẹ́ pé Ọ̀tún Balógun yìí nínú ìlànà àtètò, òun ló yẹ kó dábàá orúkọ Balogun Owolabi Olakuleyin gẹ́gẹ́ bí ẹni tí ipò Olúbàdàn kàn. Ṣùgbọ́n nígbà tí kò ti sí Ọ̀tún Balógun
nínú ìpàdé àwọn afọbajẹ yẹn lọ́jọ́ yẹn ó ní wọ́n fi ní kí ẹni tí ó jẹ́ òsì balógun tó wà ní ipò kẹta sí ipò balógun nílẹ̀ Ìbàdàn òun ló fi nawọ́ tó fi dábọ̀ orúkọ Balogun Owolabi Olakuleyin gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sí orí ìtẹ́ Olubadan tilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ohun tí àwọn èèyàn wá ń sọ báyìí táwọn èèyàn ń sọ ni pé kí ló máa ṣé ó bójúmu ṣé ó tọ́ ṣó wà nílànà pẹ̀lú bí wọ́n ṣe bí òsì Balógun bó ṣe dábàá orúkọ olóyè Balogun Owolabi Olakuleyin gẹ́gẹ́ bí ẹni tí ipò Olubadan kàn tó tọ́ sí láìsí ọ̀tún Balógun nínú ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba yẹn. Ntí àwa wàá mọ̀ tí a sì ń ṣèwádìí lé lórí tá a sì fẹ́ kẹ́yìn àgbààgbà ẹ̀yin ọlọ́gbọ́n ẹ̀yin onímọ̀ ẹ̀yin oníyè ẹ̀yin òmọ̀ràn ẹ̀yin ọ̀mọ̀tàn tẹ́ ẹ mọ ìtàn ìlú Ìbàdàn dáadáa. wọ́n tá a sì fẹ́ kí ẹ bá ní kẹ́ ẹ là wá lóye kẹ́ ẹ jẹ́ ká mọ̀ kẹ́ ẹ ṣàlàyé fún wa pé ṣé a máa wáyé bẹ́ẹ̀ ṣó ti wáyé bẹ́ẹ̀ rí ṣó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí àti pé ṣó bójúmu ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bí wọ́n ṣe bí òsì Balógun bó ṣe dábàá orúkọ Balogun Owolabi Olakuleyin gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sí orí ìtẹ́ Olubadan tilẹ̀ Ìbàdàn tó kàn láìsí ọ̀tún Balógun ilẹ̀ Ìbàdàn ní inú ìpàdé yẹn tó sì jẹ́ pé bó ṣe wà nínú ìlànà àti ètò ní pé ẹni tí ipò rẹ̀ bá tẹ̀lé ipò ẹni tí ó fẹ́ bọ́ sí orí ìtẹ́ Olubadan tilẹ̀ Ìbàdàn pé ni yóò dá àbá orúkọ ẹni tí ipò Olubadan bá kàn kó tó di pé àwọn ìgbìmọ̀ afọbajẹ yòókù kó tó di pé wọ́n fọwọ́ sí i wọ́n buwọ́ lu ìwé orúkọ yẹn. ẹ jẹ́ ká mọ ìwòye tiyín ẹ jẹ́ ká mọ àlàyé tiyín ẹ jẹ́ ká mọ èrò tiyín lórí rẹ̀. ìyẹn báyẹn ohun tá à ń retí lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé kí àwọn ìgbìmọ̀ afọbajẹ yẹn o léyìí tí Àgbáòye Rasidi Adéwọ̀lú Ládọjà tí ó léwájú wọn láti mú ìwé orúkọ tí wọ́n ti buwọ́ lu orúkọ Balogun Owolabi Olakuleyin gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sí orí ìtẹ́ Olubadan tilẹ̀ Ìbàdàn tó kàn láti mú lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti buwọ́ lò ó. ṣùgbọ́n àwọn èèyàn ń pè wá pé ṣé kíní ń lọ o kíní ń ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ jíjẹ Olubadan tilẹ̀ Ìbàdàn tuntun lẹ́yìn tí wọ́n ti dábọ̀ orúkọ Balogun Owolabi Olakuleyin o. ìlọ́jẹ́ ká padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí láti wá dá àwọn ìbéèrè tí ẹ̀ ń bi wá léèrè lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú àsìkò tí à ń ṣe ètò yìí lọ́wọ́ àwa ò tí ì gbọ́ wípé àwọn afọbajẹ pé wọ́n ti mú ìwé orúkọ Balogun Owolabi Olakuleyin àti ìgbọ́ pé wọ́n ti mú ìwé yẹn lọ sí ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti tí gbọ́ pé ó ti dọ́dọ̀ pé gómìnà ti rí ìwé yẹn gbà àwọn ò tí ì gbọ́. tí gómìnà bá dẹ̀ rí ìwé yẹn gbà ìyẹn ìwé orúkọ Balogun Owolabi Olakuleyin yẹn nípasẹ̀ iléeṣẹ́ ìjọba tó ń rí sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ ni yóò gbàdé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn ẹnjíníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. ṣùgbọ́n àti ẹ̀ tí gbọ́ wípé àwọn afọbajẹ àti gbọ́ pé wọ́n ti mú ìwé orúkọ yẹn lọ sí ọ̀dọ̀ gómìnà sí ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbọ́ rárá. so tá a bá ti wá gbọ́ tuntun tá a bá ti rí tuntun á padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí kí ẹ lè mọ bí nǹkan ṣe rí kí ẹ lè mọ bí tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ jíjẹ ọba Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ohun tó ń lọ àti ohun tó ń sọlẹ̀. àwa fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká gbọ́ èrò àwọn èèyàn lórí ọ̀rọ̀ jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn yìí lórí àwọn awuyewuye tó ti wáyé sẹ́yìn àti ibi tí nǹkan dé dúró. ẹ farabalẹ̀ ẹ jẹ́ ká mú wá fún yín tá a bá wá mú wá fún yín tán ẹ̀yin náà wá jẹ́ ká mọ èrò tiyín
àti ìwòye tiyín lórí eléyìí tí àmúwá ta ní kẹ́ bá wa dá sí yẹn, wípé só bójúmu, só dáa, só wà nílànà, só wà nínú ètò, só ṣẹlẹ̀ rí nípa bí àwọn afọbajẹ bí wọ́n ṣe ní kí òsì balógun tó wà ní ipò kẹta sí balógun ilẹ̀ Ìbàdàn pé kó dábàá orúkọ Balogun Owolabi Olakuleyin gẹ́gẹ́ bí ẹni tí ipò Olubadan tó kàn, láìsí ẹni tó wà ní ipò kejì sí balógun ilẹ̀ Ìbàdàn, ìyẹn Ọ̀tún Balógun, láìsí nínú ìpàdé yẹn. Ẹ jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí rẹ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.